صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. صلوا على النبي المصطفى صلى الله عليه وسلم. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá lọ àbí bisimilahi. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn sà. ọpẹ́ ní fọlọ́. Ọlọ́run kò ní pín yín ní ipa. Àwọn ìbéèrè kọ̀ọ̀kan ni a fẹ́ kí ẹ bá wa yànnàná wọn láti lè yé àwọn tí wọn kò bá mọ̀ tẹ́lẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé kí ni wọ́n ń pè ní ìlétésù oṣù tuntun? Ọ̀rọ̀ tó béèrè bó ṣe gbọ́dọ̀ rí náà nu. Wọ́n ti béèrè rẹ̀ lọ́wọ́ ànábì Muhammad. Sallallahu alayhi wa sallam. Quran 2 ayati tisi wasaminuna wa miyata 189. Yasi alunaka. Ọlọ́run ní ìrẹ́ ànábì Muhammad. Sallallahu alayhi wa sallam. Wọ́n ń bọ̀ wá béèrè lọ́wọ́ rẹ̀. Ìhánilì yìí lẹ́ta kí náà pè ní ilé tẹ̀sùn kan. Bismillah. Prophet Muhammad was asked, Allah said, they asked you, Prophet Muhammad, concerning the new moons. Ilé tẹ̀sùn kí ni ó jẹ́ kí wọ́n pè ní oṣù tún ni pé inú ẹ̀ láti sọ àlùkùránì kalẹ̀ fún ànábì Muhammad tí irú rẹ̀ jẹ́ ò ti ṣẹlẹ̀ ṣáájú rí. And you see, during the month of Ramadan, Allah sent down the Holy Quran to Prophet Muhammad. Ẹ rí i pé gbogbo nǹkan tá a bá fẹ́ bẹ̀rẹ̀ tó yẹ pé a ṣe bẹ̀rẹ̀ tá a ti ṣe rí tuntun ló máa já sí lórí gbogbo èyí tó kùkù tá a bá wá ń ṣe lẹ́yìn ẹ̀ ṣùgbọ́n ọjọ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ náà pè ní ọjọ́ tuntun. At the beginning, that is what we call the new month. Kúlì Ọlọ́run á ní kó fún wọn lésì bàbá wa wọn ò tí ì dọ́dọ̀ ànábì Muhammad Ọlọ́run fi ṣàlàyé fún kalẹ̀. Allah had already explained before the questioner would come to Prophet Muhammad. Ìyá mawaqitu linnasi ó ní àkókò. Àkànlélàdé mú ọjọ́ kan káwa máa pè ní Ramadana. Oṣù kẹsàn-án ọdún tiwa níbí tilẹ̀ Nàìjíríà níbí olójásí. And to mark there are the signs to mark the fixed periods of time and the affairs of men. Ọlọ́wọ́ ní wàlẹ̀ hajj. Ẹ̀rí hajj lílọ. Wàlẹ̀ ìsàlìbíire nǹkan ní sẹ́ẹ̀rẹ̀. À ń lọ Mẹ́kà ológun ó lọ, abọ̀rìṣà ó lọ, abọ̀mi ó lọ, abòkè ó lọ. Òun kọ́ ní sẹ́ẹ̀rẹ̀, hajj lọ kọ́ ní sẹ́ẹ̀rẹ̀. And for the pilgrimage to Mecca, it is no virtue. You see, among idol worshippers, they go on pilgrimage to Mecca. Àwọn kan tó wọ́n là á kalẹ̀ mi pé bìkan ló gbọ́dọ̀ gbà wọlé bìkan ló gbọ́dọ̀ gbà wọlé bìyà ń ta túbù yóò tà mí sùúrù yá. Abdulsalami ni ọgbà wọlé Abdulrahman ni ọgbà jáde Ọlọ́run ní kìí ẹ̀kọ́ ní sẹ́ẹ̀rẹ̀ níwájú mi Ọlọ́run ọba yẹn. It is no virtue if you enter your houses, it will enter the house from the back. It is no virtue. You see, and people follow this. They enter the house of Allah from the back. Allah says, this is no virtue before Allah. Wàlákìnnà libiru ẹ̀rí ìdíjí sẹ́ẹ̀rẹ̀ níwájú mi Ọlọ́run ọba yẹn máa ń àtàkà ẹni bá ń bẹ̀rù mi. Allah Akbar. Ẹni bá ń páyà mi ẹni tó máa ń lo òfin mi ẹni tó ń sákàkà lórí àṣẹ àti ìlànà mi tó ń lò ó lóde fi ń kọ́ ni. Allah Akbar. Ó ní sẹ́ẹ̀rẹ̀ níwájú mi Ọlọ́run ọba yìí. What is the virtue before Allah is for you to fear Allah when you are working righteousness, when you obey the commands of your Lord, you fear your Lord in public and in secret. That is the virtue before Allah. Al-Qur'an ló ń dá wa. Wàá túlì buyúta ibi orí ọgbà wọlé ọba gba Abdulrahman jáde kó gba Abdulrahman tún jẹ kókó ọgbà bẹ̀ wọlé. Mìíràn àbúwábì ẹ̀ǹkúlé lọ́gbà ní ẹ̀gbẹ́ lọ́gbà ní o wàtákùnlá sáàtì pé ọbẹ̀rù Ọlọ́run ọba tó dá ọ. Àwọn àtúlẹ̀ ni pé báyìí wọ́n fẹ́ lọ Mọ́kà ìbẹ̀rù Ọlọ́run ọba ni kò fi lọ. Má fi kọ́tọ́ Ọlọ́run ọba lọ Mọ́kà. Má kówó èlé lọ Mọ́kà. Má jalè lọ Mọ́kà. Ó lọ bẹ́ẹ̀ lóríṣiríṣi. And you should enter the house through the proper doors. Just make sure you fear Allah when you want to go on pilgrimage to Mecca. Do not steal. Do not commit robbery. Do not collect usury. Do not gamble. Make sure you are righteous before you go on pilgrimage to Mecca. Làálàkùn tó fòlì inú kọ́ba àlẹ́ ìjèrè sí àjìtọ̀ wá ṣe. Ìbẹ̀rù Ọlọ́run bá ní kó pa wájú pé a fẹ́ lọ sáájì.
Allah Akbar. ọ̀gbọ́n lọ́wọ́ bá gbọ́ ọlọ́ndẹ̀ ń dì í onígbára ńlẹ̀ onísìgìdì nílé ọlọ́run lọ sáájì ọ̀làjì. Allah Akbar. And you should fear Allah that you may prosper, that you may be successful, you may have the reward of going on pilgrimage to Mecca. When you are idolatry and you see you will not have any reward of your pilgrimage, and you have incision on your body, you believe in fetishes, you believe in charms, you believe in potion, you believe in incision, you believe in idolatry, you will not have the reward of the pilgrimage. You have to work righteousness and you put your trust in Allah. adúpẹ́ fún Ọlọ́run. alhamdulilayi. ìbéèrè tí ó tó kàn òun ni pé báwo ni a ṣe ń ṣọ́ oṣù àti pé ìgbà wo gan-an ni ó máa ń yọ, ṣé lọ́sàn-án ni àbí lóru àbí lálẹ́. ìbéèrè rẹ da àkókò tá a gbọ́dọ̀ ṣọ́ oṣù nígbà tí magribi bá ti ń wọlé bọ̀ tá a fẹ́ kírun magribi ní àkókò tá a gbọ́dọ̀ máa ṣọ́ oṣù yíyọ lóru, oṣù tó bá rí lóru, oṣù tí ò tí ì wọ̀ ni. Allah Akbar. àǹdẹ́ bàbá wa fẹ́ ṣọ́ oṣù ibi tí òòrùn wọ̀ ọ́ sí ni wàá dájú kọ. tó bá dẹ̀ fẹ́ ṣọ́ oṣù ni ìwọ nìkan lè wò ó, ọ̀pọ̀ èèyàn lè wò ó, ìwọ ò rí ẹlòmíì náà ó tún rí. Allah Akbar. àṣẹ àtọ̀dọ̀ Ọlọ́run bá wá ní. When you want, how do you watch the crescent of the moon? You watch the crescent of the moon during the sunset. And when the sun sets, you watch the crescent of the moon. And you face the west. When you are about to watch the crescent of the moon, you face where the sun sets. And you are looking at the sky. You watch the crescent of the moon. You can watch it alone. You can watch it in public. And you see people may gather to watch the crescent of the moon. You see, that means you are obeying the commands of Allah. When you are watching the crescent of the moon, make sure you sight the crescent of the moon before the commencement of Ramadan. adúpẹ́ fún Ọlọ́run. àwọn àáfàá kan máa ń sọ pé oṣù òjò ò ṣe é rí, ṣé lóòótọ́ ni. irọ́ náà pa àbòsí ló ń bẹ ní abẹ́ èékánná wọn. kí ló fà á tí òfin ní jẹ́ kó sùjọ́ fi ṣe é rí? kí ló fà á? kí ni òdí òòrùn lọ́wọ́ tá a fi rí? tí wọ́n á dí oṣù lọ́wọ́ tá a fi wá fi ní rí oṣù? wọn ò sọ ni. babaláwo ni wọ́n sì ń pera wọn láàfáà. wọn ò sí nílànà ẹ̀sìn ìsìlámì. And the Mala said today that we do not see the new moons anymore. But I'm telling you, they are telling you lies. Well, you see, nothing can debar you from sighting the crescent of the moon. There is nothing that can prevent the sun from rising, let alone the moon. You see, the Malas, they do not watch anymore. They fix a date for Ramadan. They follow their desires. You see, their Ifa priests, they call the same Malas. They do not obey the commands of Allah. ohun tó lè fa ká má rí oṣù òjò òun ni kó jẹ́ pé òjò sú ó bo àkókò ibi tá a ti lè rí. tábà tí wọ́n á lè rí òǹkà láwọn àkà jọ́ fi ṣe déédéé oṣù òjò. ẹ rí i pé tábà wá gbà táwọn bá pé tó bá pé ọgbọ̀n gẹ́gẹ́ oṣù mi ò wà pé à. Allahu Akbar. And what can prevent you from sighting the crescent of the moon is when the sky is cloudy and you cannot see the crescent of the moon. You have to follow solar lunar calendar. You have complete calculation of solar lunar calendar. When you complete your Ramadan for 30 days, you will sight the crescent of the moon. adúpẹ́ fún Ọlọ́run. nísìsiyìí tẹ́tí jẹ́ kó yé wa pé oṣù òjò ṣe é rí pé irọ́ ni àwọn àáfàá ń pa. ṣé bí wọ́n ṣe wọ́n máa ń sọ pé tí Saudi bá ti rí oṣù dandan ni kí gbogbo ìlú náà bẹ̀rẹ̀ àwẹ̀ àbí kí wọ́n dá àwẹ̀ dúró. ànábì kọ́ nígbà ayé rẹ̀. sallallahu alaihi wasallam. wọ́n wá láti sáàmù wọ́n wá bá ní Màdínà pé àwọn oróṣù oníkàfọ̀sù sáàmù gba àwẹ̀ sáàmù. Allahu Akbar. káfọ̀ àwọn ò tí ì rí táwọn bá rí làwọn tó bẹ̀rẹ̀ àwẹ̀. báyìí náà ló wà nílẹ̀ tí dèrè náà ní Kùránì tọ́ka sí fún wa yìí sẹ́. ó ní kó fojú ara rẹ̀ rí. káwọn jàmá rẹ̀ ó rí bí wọn ò bá rí àwọn jàmá rẹ̀ bá ti rí ọ gbọ́dọ̀ gbà wọ́n gbọ́. wọ́n á jẹ́ inú ìlú yín náà. And you see, the Mala will say, we should follow Saudi Arabia when they sight the crescent of the moon. We should all follow them. But Prophet Muhammad rejected this while he was a liar. Holy Quran has condemned this. You have to sight the crescent of the moon in your geographical area. Do not follow people of Saudi Arabia while Prophet Muhammad was a liar. And people informed him that they sighted the crescent of the moon in Sham. But he said they should follow what they sighted. And they were watching themselves. And they watched for the crescent of the moon. And they started their Ramadan according to what they cited. ntí a lè fi já wọn nírọ́
tá a lè fi hàn ará ayé tó fi mọ̀ pé irọ́ ni wọ́n ń pa tọ́pọ̀lọ́ gan fún ara wọn ọ́fíìsì mọ̀ pé ṣé wọ́n mọ̀ yín pé ibùyọ oòrùn méjì ni ṣé wọ́n mọ̀ yín pé ibùyọ oòrùn méjì ni ibùwọ̀ oòrùn méjì ni Al-Qur'an gidigbe ló tọ́ka sí huwa Allahu magribaini wal mushrikaini. Allahu Akbar. bọ́ọ̀rùn bá yọ níbì kan yóò rọ̀ lé wa lórí gbà tó bá lọ wọ̀ táwọn arọ́pọ̀ wọ̀ yẹn ó sì lọ yọ lórí àwọn kan ni sọ́ọ̀sì àwọn yẹn làwọn á fi gbà àwọn ẹ̀. Allahu Akbar. And you see, we are two wests and two easts. You see, Allah is the Lord of the two wests, the Lord of the two easts. You see, when sun rises here, it sets in another geographical location. When sun sets here, it rises on another people. That is the reason we must not follow them, to follow them, to choose their own crescent of the moon to start our Ramadan. We have to cite our own crescent of the moon because of the difference in geographical location. In our geographical area, we see the crescent of the moon, which may not be cited in another place. That is telling you, you watch the crescent of the moon in your locality, follow the crescent of the moon that you see, and you start your Ramadan. ohun tí wọ́n gbé kan agbárí wọn ju agbárí wọn lọ àwọn tọ́lọ́wọ́ bá mi sì fi òye yé wọn láàkéré. Allahu Akbar. kí nìdí tòwéètì la wà báyìí ní Nàìjíríà ní Amẹ́ríkà tó tù náà wà ń bò mí. Allahu Akbar. sójọra wọn Kábíyèsí lọ. wákàtí mẹ́fà ìyàtọ̀ síra wọn yìí náà fọpọlọ yín gbé kẹba ọba tó dá ayé ti mọ bẹ́ẹ̀ yóò ṣe já sí tó fi pín ayé sí méjì òrùn ọmọ ọ̀nà níbo mi ilẹ̀ ti sùn bò mí Allahu Akbar. orí ilẹ̀ ayé náà sì ni. Kábíyèsí lọ. àwọn ní ká máa wá sọ ibi tí ilẹ̀ ti ń sùn bò mí ká wá máa fi oṣù wọn gbà wẹ̀ níbi tí òrùn ti ràn tó Allahu lè Akbar. bára wọn Kábíyèsí dọ́gba Ọlọ́run ò fẹ́ orí jẹ́tẹ̀ fún wọn. Allahu Akbar. Allah created this world with different geographical locations, different climatic conditions, and you may be here now in Nigeria, some minutes to 8. You see, maybe in America, they're there. The time is 2 o'clock. You see, there is difference in geographical location. When it is sunny here now, they were in the evening in some places. That is telling you we cannot follow the solar lunar calendar of other places. And you see, we have to watch our own solar lunar calendar. We watch the crescent of the moon here. That is when we start our Ramadan. We follow the geographical location of every place, and you watch in your area, and where you see your geographical area, when you sight the crescent of the moon, you start your Ramadan. oṣù rú yín ni ẹ fi gba àwẹ̀ ẹ má tẹ̀lé nǹkan àwọn àfáà wèrè tí wọ́n fẹ́ da ẹ̀sìn ìsìláàmù rú ò lè dẹ̀sìn ìsìláàmù rú òpó ìgbésí ayé wọn ni wọ́n fẹ́ dàrú lórí ilẹ̀. Allahu Akbar. Follow the crescent of the moon that you sight in your area, geographical area. Do not follow the malice. They want the time of Ramadan to be united. Allah has not made it to be united. You have to follow what you see, what you sight as the crescent of the moon in your geographical area. Do not follow the malice. Do not follow the desires. Follow the commands of Allah. Adúpẹ́ fún Ọlọ́run. Alhamdulilayi. Nísì tí ẹ ti jẹ́ kó yé wa pé oṣù ìlú mìíràn kò ṣeé fi gbàwẹ̀ nílùú bòmí. Ọlọ́run ló fẹ́ òun kọ́. Tọ̀. Kí wá ní ewu tó wà lórí àwọn tí wọ́n bá ń ṣe irú ẹ̀ tó ṣe pé wọn kì í rí oṣù kí wọ́n tó bẹ̀rẹ̀ àwẹ̀ àbí kí wọ́n tó dáwẹ̀ dúró. ewu tó ń bẹ lórí abọ̀rìṣà kí la mọ̀ tọ́lọ́ bá fẹ́ fi abọ̀rìṣà ṣe yóò fi kóná yóò fi wọ́n kóná náà ni. kò ní dáwọ́tì nínú tí ẹ̀dá bá ti ṣe ń tí Ọlọ́run lòun ò fẹ́ ó ti mọ̀ pé ìyàlọ̀rọ̀ wọn ó rìsọ́ọ̀tì sí. What is the reward for those who follow their desires? They do not watch the crescent of the moon before they begin their Ramadan. The reward is hell. When you deliberately transgress the bands of Allah, you will be companion of hellfire. As the idol worshippers will be companion of hellfire, they will be fuel for hell. Whoever deliberately rejected faith in Allah will surely enter hell. torí àwọn ò fẹ́ wọn fún yà ní igbe táwa ń ké yìí kí wọ́n gbàgbé yìí tẹ́ ti lò sẹ́yìn kí wọ́n bẹ̀rẹ̀ fresh one lórí òfin Ọlọ́run bá tá à ń tọ́ka sí fún wọn kí wọ́n máa lò ó kábàá lè jèrè lálùkè àmà. Allahu Akbar. We do not want you to attract punishment to your soul. That is the reason we are shouting, we are crying now, so that you may come back to the Holy Quran. What you did wrong in the past, so that you may seek repentance of Allah, seek forgiveness of your Lord. May Allah forgive you for your past deeds. Do not commit error anymore.
And you should make sure you sight the crescent of the moon before you start your Ramadan. tọ́ adúpẹ́ fún ọlọ́ ní àwùjọ lónìí àkíyèsí tí a ṣe ni pé rògbòdìyàn àrùn kòrónà ló wà nílẹ̀ bó ṣe rí nánu káàkiri gbogbo àgbáyé. káàkiri gbogbo àgbáláyé Nàìjíríà nìkan, Nàìjíríà sì kọ́ ló ti bẹ̀rẹ̀. tí ìjọba wa pàṣẹ pé kí onílé ó gbélé àwọn Ramadan ló sì súnmọ́ yìí ìjọba tó wá ní kó nílé ó gbélé kí gbogbo mùsùlùmí máa wálé lọ́sàn-án àwẹ̀ pẹ̀lú ìyàwó wọn. ó rọ́ǹgì. Allahu Akbar. èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Kùránì ni. Ọlọ́run ló pàṣẹ, àṣẹ Ọlọ́run la gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ àwọn ará ayé lórí àṣẹ tọlọ́run ọba tó ní wá ló ní wá. Allahu Akbar. Ọba tó ní wá ló ní kó máa dáhùn, ló ní kó máa dàn máa ló mú àdánwò wá, ó sì ní ó ká àdánwò kó lẹ̀ àwọn àgbọ̀dọ̀ fọwọ́ lé nà òfin rẹ̀ lójú. Allahu Akbar. And you see, this is the time of coronavirus. People say, the government say you should stay at home. But what about Ramadan? Holy Quran has condemned staying at home with your wife during the days of Ramadan. Allah said you should be at the place of worship. You should be constant at the places of worship during the days of Ramadan, so that you may not commit error before your Lord. And you see, we do not need to follow any government. Allah alone is the government. Make sure you do not stay at home. You do not go into your wife during the days of Ramadan. Make sure you obey the commands of Allah. Nítorí wípé àwọn àfáà gan ni coronavirus fara ayé fún ìjọba Nàìjíríà, àwọn gan ni coronavirus, àfáà Muslim àtàfáà Kírísítẹ́nì, àwọn gan ni coronavirus, àwọn gan ni disease, àwọn gan náà kó ìdààmú bá orílẹ̀-èdè. Allahu Akbar. látara tó lọ́wọ́ bá mi jogún fún tó gbélé wọn lọ́wọ́ tí wọn ò fi hàn yín bó sì yẹ àti bó sì tọ́. Allahu Akbar. And you see the malice and the pastors in Nigeria, they are the coronavirus. They invited the wrath of Allah on you people. They know what Allah has made love in the Holy Quran, the Torah, and Injil, and Zabur. They do not reveal to you. That is what attract punishment of Allah to you. ìbéèrè tí wọ́n ń béèrè ń pa pé Ọlọ́run ló pàṣẹ àmọ́ ìjọba sọ pé káwọn má dúró mọ́sálásí, Ọlọ́run dẹ̀ ní káwọn dúró ní mọ́sálásí. Allahu Akbar. táwa ní káwọn á tẹ̀lé, Ọlọ́run là á tẹ̀lé. Ogun kan yìí le tó kọjá ikú. tá a bá kú ọ̀dọ̀ ẹni tó náà wà là ń lọ, báwọn náà bá kú ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n ń bọ̀. táwa ní wàá rere lálùkì àmọ́ wa. Allahu Akbar. And you see, Allah has brought the trial, and the trial of coronavirus. Allah has already said it in the Holy Quran during the days of Ramadan. Do not stay at home with your wife. Do not approach your wife. And the government says you should stay at home. Who do you follow? You must follow Allah, because you shall surely die one day. When you die, you are going to be gathered in the presence of Allah. But you will have the reward of righteousness if you obey the commands of your Lord. ọjọ́ short nípa ìbéèrè tó béèrè, àmọ́ yẹ kí n mú àyà rẹ̀ jáde nínú Al-Qur'ani. Inshallah. Suratul Baqara àyà 7 wa saminuna wa miyata mi Suratul Baqara. Inshallah. kí n ka mi níjẹ́ kí táwọ́sìrì rẹ̀ ó pọ̀ káàbà ní débi portion yẹn gangan. Uhilla lakum Ọlọ́run ṣe lẹ́tọ̀ fún yín laylata shiyama òru àwẹ̀. Àràfàṣù ìlà nìzáì ká sọ ìyàwó wa di aṣọ òbúra wa tá a máa dà á búra. Allahu Akbar. Allah says in chapter 2, verse 187 of the Holy Quran, permitted to you on the night of the fast is the approach to your wives. Wọ́n náà lè bá sùn. Ọ̀rọ̀ àwọn ìyàwó wa gangan bá sùn làkún aṣọ òbúra làwọn náà jẹ́ sí fáwọn náà. Káàjọ dára wa búra wa. Tóra àti ń ṣàbòsí kófin ó tó dé. À ń bá àwẹ̀ a sì ń yọ̀lẹ̀ ṣe. Wọ́n a sì mọ̀ pọ́lọ́mọ̀ bá wa mọ̀. Ọlọ́run kún wa mú àyà wa. Mo rí yín tán. Ó dáa mo yọ̀ǹda rẹ̀ fún yín ẹ̀ máa sùn bẹ́ẹ̀. And you see, your wives are your garments, and you are their garments. Allah said, Allah has given you the night of fast to approach your wives during Ramadan. Your wives are your garments, they are your garments of your wives. You see, you were doing this secretly, but Allah has permitted you now that you approach your wives during the night of Ramadan. Wọ́n tún lè bá sùn lẹ́hùn. Aṣọ òbúra rẹ̀ yìí náà já sí fún wa. Ẹ máa rò papọ̀ mọ́ra yín.
alimalahu ọba àṣọhun ni olóòtí yé wọn ó ti mà á nà kún pé ẹ̀yin wọ̀nyí ọkùnrin yàtọ̀ obìnrin kóńtùn táǹtà náà ibi tẹ́ ẹ gbà ń kọjá ẹnu ààlà ó ti rí i bẹ́ẹ̀ tiẹ̀ sóhun ti mà á. And your wives are your garments, and you are their garments. You are the garments of your wife, and you should cover one another. Allah knows what you used to do secretly among yourselves, what you used to do secretly among yourselves. Allah has permitted you now, during the night of Ramadan, you should approach your wife. Anfusikum ọ̀nà tẹ́ ń gbà ń kọjá ẹnu ààlà forí ara yín fataba alaykum olóhùn forí jì yín èyí tẹ́ ti ṣe sẹ́yìn. Wàá fà á ń kun mo mójú kúrò fún yín mi ò ní kà á kẹsẹ̀ fún yín falihanna basiruhunna ẹ máa yíra mára yín ẹ máa rò papọ̀ mára yín wàá bùtàgù láti mú kẹ́ ẹ máa wá kí làá máa wá máa kàtàbà láwùlàkún ọmọkùnrin àbọ̀mọbìnrin bíi tá a jogún rẹ̀ sí fún ọ. àjùlọ ọlọ́run ọba nù. ìmùrò papọ̀ mọ́ra wa ọkùnrin àti obìnrin kí làwọn ń bẹ̀ oore ọlọ́run kí lè oore ọlọ́run ọba náà ọkùnrin baby boy and baby girls. Allah has accepted your repentance. Allah has forgiven you. So now, associate with your wives during the night of Ramadan and seek what Allah has ordained for you. What is that you are looking for? Babies, male and female. Wakulu. Ó ní ká máa jẹ. Wasirabu ẹ sì máa mú tótó. Ẹ má mutí o. Wasirabu ẹ sì máa mú tótó. Àtá títí dìgbà yàtàbàyánà ẹlẹ́kùn tó fi hàn sí yín lìyà ètú òwú lìyàbùyálò òwú funfun kan ẹ fọ́nrán òwú funfun kan mìíràn àìtì àti òwú lì àsìwádìí àti òwú dúdú kan mìíràn lè fájìlì kàrán papọ̀ mọ́ra wọn ká wá fùrù rẹ̀ ibi tí dúdú ti wọnú funfun tí funfun ti wọnú dúdú tá a bá ti rí àlùfájàrí ti yọ. Allahu Akbar. And you should eat and drink until you can plainly distinguish a white thread from a black thread by the daybreak. And you should continue eating and drinking, and you eat and you drink until you can plainly distinguish a white thread from a black thread by the daybreak. Ìbéèrè tó béèrè gan-an mórí ẹ̀ tí ibì kan tán. Àwọn àfa alágbó mẹ́ta ní ká jẹ sàárì jà pé ní bá jẹ sàárì lágbó mẹ́ta àbọ̀ sí mẹ́rin pé kò olórí burúkú ni gbogbo yín. Láti pinlẹ̀ tó fi dópin àgbáyé yẹn ìtẹ́ bá ń tọ́ka rẹ̀. Àlùkùránì ò fún ọ ní pọmíṣàn rú rẹ̀. Ó ní ká máa jẹ ká máa mu tí àlùfáàjàrí ó fi yọ. Kò bá ìṣàgbọ́n márùn-ún àbọ̀ àlùfáàjàrí tó yọ ní kó tó dájú jà tí mímu dúró. Allahu Akbar. And you see the malice today say you should stop eating after 3:30 in the night, but you see wretchedness had descended on the malice. Allah has not said it. Allah said you should continue to eat and drink until it appears to you plainly the difference between the black thread and the white thread that are woven together. That is by the daybreak when the brightness has allowed you to see the difference between black thread and white thread. That is when you should stop eating, even if it is 5:30. Ó ní súnmọ́ lẹ́yìn gbàtàbà àlùfájàrí bá ti yọ tó ṣàlùwàlá tó yẹn rákà àtẹ́lì fájìrì àti ìlìṣìyàmà kọ́ ọ máa gbàwé lọ. Ìlà láìlì ìgbà tí magrebi tó fi wọlé. Ìlà láìlì ẹ rí i pé magrebi ní òpin ìyá òkùnkùn àti ìmálẹ̀. Ìgbà tó bá ti wọlé oníkọ́ tó bẹ̀rẹ̀ sí ní ìṣìnà. Al-Qur'an dodo ń dá wa. Wàlá tubasiruhunna ẹ má rò papọ̀ mọ́ra yín máa nínú ilé. Ọ̀gbọ́n wàlá tubasiruhunna ẹ má rò papọ̀ mọ́ra yín máa nínú ilé ọkọ àtìyàwó lọ́sàáwẹ̀. Wàá tún ìwọ ọkọ akifun fil masjid ẹ lọ kóra ọrùn sí mọ́sálásí. Allahu Akbar. Ọkọ ẹ lọ kóra ọrùn sí mọ́sálásí máa lọ tàǹkàrà. Ọlọ́wọ́ Kùránì wò ẹgbẹ̀rún ní ọgọ́rùn-ún ọ̀nà ẹgbẹ̀rún ní bí mọ́sálásí yín bá ṣe tóbi tó bẹ́ẹ̀ ní kẹsẹ̀ fúlù bẹ̀ sí. Allahu Akbar. And you see, when the dawn appear, you observe Naflat of Fajr and you observe Subui, and you make sure you complete your fast till the night appears when sun sets. That is the end of the day. You see, Allah has made distinction between the day and night when the sun sets. Allah say, during the day of Ramadan, do not approach your wife, do not go near your wife, do not associate with your wives, and instead you should
gather yourself together in the mosques and be constantly present in the place of worship during the day of Ramadan. You should have retreat in the mosques of Allah. You gather yourself in the mosques during the days of Ramadan. Do not go into your wives during the day of Ramadan. Do not approach your wives during the days of Ramadan. Tílíkà ẹ̀rí eléyìí tí mo fi lélẹ̀ fún yín lọ́sẹ̀ yìí látọ̀dọ̀ mi wáyé òdúdú láì ẹnu àlàmì ọlọ́run wa ni. Allah Akbar. Má kójọ sílé lọ́sàn-án àwẹ̀ kọ́ mọ̀ wá dáná 100 àwẹ̀ torí bọ́ ọba já àwẹ̀ ẹyọ kan 100 lọ́ọ́ fi san. Allah Akbar. Ọba ìyàwó rẹ̀ sì ṣe kú ṣe sọ̀rọ̀ mọ̀ pé èṣù iná ṣe ìta náà dún ilẹ̀kùn èṣù ọ̀tá wa ni. Àyàfi káwọn náà mú lọ́tà ọ̀nà tá a lè gbà fún mú lọ́tà ni ká lọ sí mọ́sálásí ká máa lọ tìláwà. Allah akbar. Do not associate with your wives during the days of Ramadan. When you stay at home and you approach your wife and you break your fasting during the day of Ramadan, you have to fast for 6 days consecutively. That is the error you've committed before your Lord. That is what you have to pay for it. And you see, it is better for you that to obey the commands of Allah. Be constantly present at the place of worship during the days of Ramadan. This is the law from Allah. You have to obey the commands of your Lord. Ọlọ́tàkìrà bú ha mọ́sùn mọ́yàwó rẹ̀ lọ́sàn-án àwẹ̀ lìmáàmù aláàjì. Mọ́sùn mọ́yàwó rẹ̀ lọ́sàn-án àwẹ̀ nínú ilé lọ́kọ́jọ́ sí mọ́sálásí kàzálíkà gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Kàzálíkà gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín mo sì fi hàn yín. Yorùbá inú láwọ̀ àyà tí mo ń ṣe àlàyé àwọn ọ̀rọ̀ mi fún yín àwọn àmì mi hàn yín. Lìnàásì fẹ́yìn ènìyàn làálàkùn yàtàkùnà kẹ́bà lè páyà mi. Allah akbar. Do not associate with your wife during the days of Ramadan. Make sure you do not go near your wife in the days of Ramadan. Go and stay in the mosque. Do not come near your wife so that you may not commit error before your Lord. Does Allah make clear His signs for you so that you may remain Allah-fearing? You may learn self-restraint so that you may not transgress the bands of Allah. Adúpẹ́ fún Ọlọ́run. Alhamdulilayi. Èyí tí ó tún kàn nínú ìbéèrè ni pé ṣé oṣù Ramadan nìkan ló yẹ kí Mùsùlùmí máa ṣọ́ ni tàbí gbogbo oṣù yòókù lọ? Gbogbo oṣù Mùsùlùmí òun náà dà papọ̀ mọ́ra wọn. Mùsùlùmí yàtọ̀ fún mùmìnì. Mùsùlùmí ló kún orí ilẹ̀. Mùmìnì is a few peoples. Èèyàn díẹ̀ ni mùmìnì sì lọ́lọ́run fẹ́ lò. Allah akbar. Àkójọpọ̀ ọ̀pọ̀ èèyàn náà pè ní Mùsùlùmí. Mùmìnì lọ́lọ́run pàṣẹ lé lórí ní òye àṣẹ Ọlọ́run bá wò. Allah akbar. Mùmìnì náà Kùránì ń bá sọ̀rọ̀ kò bá Mùsùlùmí wí. Mùsùlùmí àbọ̀rìṣà gbogbo ń lọ bẹ́ẹ̀ lóríṣiríṣi ìran kanu. Mùmìnì ní tọ́lọ́run. Onímọ̀ fi sọ̀rọ̀ bọ́ fẹ́ sọ̀rọ̀ fún wa ní yá àyù àlẹ́dínà hámànù. Àyí tẹ́ ẹ gbà mí gbọ́. Àìmọye yín ló kírun ò gbà mí gbọ́ olóòóndé ń bẹ́ ń di rẹ̀ kópa ń bẹ́ ń bẹ́. Òrìṣà ń bẹ nílé wọn àgbà àgbà Mùmìnì Al-Qur'an ń bá sọ̀rọ̀. Allah akbar. And you see, it is not only Ramadan a month that you should be watching the crescent of Ramadan. You should watch the crescent of all months. That is the command of Allah. But Muslims, they do not watch like this. But the believers, they are few in number. They should watch the crescent of every month. That is the believers. When Allah is addressing us in the Holy Quran, Allah addresses believers. You see among the Muslims, there are nominal Muslims, festival Muslims, and you say they should follow Allah. Nominal Muslims, they do not obey the commands of Allah. They follow their desires. But the believers, it is incumbent on them to obey the commands of Allah. Ní tí mo bá ṣe ò bá yí ọ, Mùsùlùmí mélòó lọ rí tọ̀ bá lórí ẹ̀? Mùsùlùmí mélòó lọ rí ẹlẹ́hàá níyàwó ẹ̀ nílé? Allah Akbar. Mùmìnì, òun ni ó máa fókọ̀sì lórí òfin Ọlọ́run àtẹ̀sẹ̀ rẹ̀. Allah Akbar. Ó lè ẹ̀rù Ọlọ́run bá wọn máa bà ẹ̀rù Ọlọ́run bá yìí bá Mùsùlùmí. Mùsùlùmí owó olówó ló fi lọ Mọ́kà. Aláwo onímùlẹ̀ ó lọ bẹ́ẹ̀ lóríṣiríṣi jágbàjàgbà lọ́dọ̀ọ̀dọ̀ lórí ilẹ̀ ẹlẹ̀. Allah Akbar. And you see, the Muslims today, they do not put on turban, they do not put their women in hijab. They are not obeying the commands of Allah. Even when they go on pilgrimage to Mecca, they go by the legal means that is telling you they are just nominal Muslims, they are just festival Muslims, but the believers, they observe the limits of Allah, they do not transgress the limits of Allah. They use turban, they put their women in hijab, they are watching all the laws of Allah. They do not transgress the limits of Allah because they are made single-minded believers. Alhamdulillah. Tọ́ báyìí ni a mú eléyìí dé orí fashion dé orí òté kan.
Alhamdulillah. èyí tá a ìjẹ́ tuntun máa gbọ́ lẹ́yìn rẹ̀ ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní àsàlátù fún ṣe ọlọ́run. sallallahu alaihi wasallam. Alhamdulillah.